ọkọ̀ ojúrin jẹ́ èyí tó máa ń kó àwọn ènìyàn tàbí ẹrù láti ibìkan dé ibòmíràn. Ọ̀pọ̀ àwọn ọkọ̀ ojúrin wọ̀nyí ló ń gbajúmọ̀ reluwé tí wọ́n fi irin ṣe kọjá, èyí tó mú dáyàtọ̀ láàrin àwọn ìrìnà ọkọ̀ yòókù. Lónìí, lórí ètò akitiyan ayan Babajide Sanwo-Olu lórí ìgbòkègbodò ọkọ̀, a ó máa yànnàná àwọn àṣeyọrí ìṣèjọba gómìnà lórí àkànṣe iṣẹ́ ojúrin ìgbàlódé onírìnà kìlómítà 37 tí yóò máa lọ láti Marina sí Òkòkò Maiko. Iṣẹ́ àkànṣe Blue Rail Line jẹ́ èyí tí wọ́n dìídì ṣe fún ìlú Èkó gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé àkọsílẹ̀ ètò ìrìnà ti ìpínlẹ̀ yìí. Ìjọba bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe yìí lọ́dún 2010 lábẹ́ ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babatunde Fashola, ṣùgbọ́n ìdíwọ́ díẹ̀ dé bá iṣẹ́ náà kí ìṣèjọba gómìnà Babajide Sanwo-Olu tó tẹ̀síwájú lórí iṣẹ́ yìí lọ́dún 2019. Ìfẹ́ tí gómìnà Sanwo-Olu ní sí iṣẹ́ àkànṣe ojúrin ìgbàlódé yìí, èyí tó ti bẹ̀rẹ̀ láti bí ọdún 25 sẹ́yìn, ló mú kí gómìnà ṣèlérí ní ìbámu pẹ̀lú òpó mẹ́fà tó sọ ìjọba rẹ̀ ró pé iṣẹ́ àkànṣe náà yóò parí lọ́dún 2020 tí iṣẹ́ yóò sì bẹ̀rẹ̀ lójúnà reluwé náà lọ́dún 2021. Ìbúrẹ́kẹ́ àjàkálẹ̀ àrùn COVID-19 tó bá gbogbo ayé fínra ṣe àkóbá ńláńlá fún ìlérí gómìnà yìí, síbẹ̀ kò dín ìpinnu ìṣèjọba yìí kù láti parí iṣẹ́ náà, nítorí èyí ló mú kí ìjọba ra àwọn ọkọ̀ reluwé mẹ́ta tuntun tí yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lórí iṣẹ́ àkànṣe ojúnà reluwé ìgbàlódé tuntun yìí, èyí tó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú oṣù kínní ọdún 2022. Iṣẹ́ àkànṣe Blue Rail Line ni wọ́n ti pín sí ìpele ìpele kí iṣẹ́ náà bá tètè parí. Bẹ́ẹ̀ ni àwọn arìnrìn-àjò tó lé lẹ́gbẹ̀rún 500 ni yóò láǹfààní sí ètò ìrìnà yìí nígbà tó bá parí. Òun bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ìṣèjọba gómìnà Sanwo-Olu, èyí ló mú kéde nínú oṣù kejìlá ọdún 2022 pé iṣẹ́ ti parí ní ìpele àkọ́kọ́ iṣẹ́ àkànṣe yìí, èyí tí yóò lọ láti Marina sí Mile 2. Kí ààrẹ Muhammadu Buhari tó ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe wọ̀nyí, èyí tó ní ibùdókọ̀ 5 lára ẹ̀ láti rí, èyí tó wà ní Mile 2, Tùrù Alábà, ibùdókọ̀ tó wà ní orílẹ̀ Ìgànmú, National Theatre àti Marina. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tí wọ́n jẹ́ 1,000+ ni wọn yóò máa ṣe àmúlò ibùdókọ̀ ọkọ̀ reluwé yìí lójúmọ́. Lọ́jọ́ Ìṣẹ́gun 24 oṣù kínní ọdún yìí ni ààrẹ Muhammadu Buhari ṣe ìfilọ́lẹ̀ ìpele àkọ́kọ́ iṣẹ́ àkànṣe ojúnà reluwé ìgbàlódé yìí tí ìṣèjọba gómìnà Sanwo-Olu ṣẹ̀ṣẹ̀ parí. Gómìnà Sanwo-Olu gbóríyìn fún gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó àti òǹdíje dupò lábẹ́ àsíá All Progressives Congress APC Bola Tinubu nípa àfojúsùn rẹ̀ láti sọ ìlú Èkó di ọ̀tun. Gómìnà ṣàpèjúwe ìdàgbàsókè tó ti dé bá ìrìnà ọkọ̀ ojú irin gẹ́gẹ́ bí èyí tó ti ní ipa ribiribi lára ètò ìrìnà ọkọ̀ nípínlẹ̀ Èkó láti ọdún 1999. Ó wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀ka ìrìnà ọkọ̀ reluwé yìí, èyí tó máa ń dín àkókò kù tó sì máa mú ìgbé ayé ìrọ̀rùn fún àwọn olùgbé ìpínlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìlú Èkó máa di ìlú ńlá tó lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé. Ọ̀gá àgbà àjọ Lagos State Area Metropolitan Transport Authority LAMATA tó tún jẹ́ alákòóso iṣẹ́ àkànṣe ojúnà reluwé ìgbàlódé yìí, Abimbola Akínàjọ ṣàlàyé pé ìfilọ́lẹ̀ iṣẹ́ yìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tun fún ìlú Èkó. Akínàjọ ṣàlàyé pé lára owó tó ń wọlé sápò ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ṣe iṣẹ́ àkànṣe náà. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tá a mọ̀ sí Cowrie Card, èyí tí àwọn ènìyàn ń lò fi san owó ọkọ̀ BRT àti ọkọ̀ ojú omi, ni wọn yóò máa lò láti san owó ọkọ̀ ojú irin ìgbàlódé tuntun yìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ti gbé òṣùbà káre láì fún ìṣèjọba Sanwo-Olu lórí ìpinnu rẹ̀ láti mú àyípadà rere bá gbogbo ẹ̀ka ìrìnà ọkọ̀ àti láti parí iṣẹ́ lórí iṣẹ́ àkànṣe ojúnà reluwé ìgbàlódé, èyí tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó lámìlaaka lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, àti pé tí wọ́n bá mójútó wọ́n ṣe kí wọ́n mójútó. Nàbà wà tẹ́lẹ̀ ní kí n ṣe pé wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìjọ jákàndé tí kò fẹ́ ṣe ọlọ́run dẹ̀ tí kò sọ̀fà ẹ̀ wọ́n ṣe wọ́n dáwọ́lé alihamudulilayi pé ọlọ́run kò yọrí ẹ̀. Àìrè ní ẹ̀ pẹ́ jẹ́ bọ̀tì yàtọ̀ tó wà ń bẹ̀ pé tírẹ́nì yẹn máa yá, ó máa yá ju mọ́tò lọ. Dísẹ́ǹsì kò sódò ọ̀ fún. Àǹfààní tó máa ṣe náà ni pé ó máa jẹ́ kí ìrìnàjò wọn kó tún yá ju ti tẹ́lẹ̀ lọ, torí àwọn ti tẹ́lẹ̀ yẹn 19 coaches ni ó gùn ìrìn, ó máa wọ́ ruru, but èyí ó ní 6 coaches, òun máa tètè yá bó tiẹ̀ ti tún jẹ́ oníná tó ń lo ná. Nǹkan tí mo kọ̀wé náà ni pé security bẹ̀ ó máa wà safe ju mọ́tò lọ, pé security wọn máa make sense. Àǹfààní tó máa ń wá náà nìyẹn, ipe so kò ní sí pé bóyá traffic mú èèyàn lọ too much, so àǹfààní kan tẹ̀mí kẹ́ ti mo rí bẹ̀ dẹ́n, ó dẹ̀ tún máa wà faster more than mọ́tò, so àǹfààní tẹ̀mí rí bẹ̀ náà nìyẹn. Ibi làárìmọ̀ lórí ètò akitiyan gómìnà Babajide Sanwo-Olu lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ fún tòní, iléeṣẹ́ Lagos Traffic Radio 96.1 FM láti mú wá sétí ìgbọ̀yìn.
ni mo ja keke mo bu re gbogba o baba ja mo mu re di ope ope mi ti o se gojo npa mu ni o to pa ki lagba kon ko lagba kon si gojo pa mi ko ma se pore mi mo eko wa kete idu ogbon. Oh, bo se nje lotun lo si niwaju ohun na le fi lati fin to ile ti lori akitiyan ti gomina wa ni ipinle Eko ti won se lori eto igbokegbodo oko ti a pe ni B.O.S Transportation Landmark. Eje ki a fi ara balẹ ki a lo gbo eto eto igbokegbodo oko ni ile ise Lagos Traffic Radio 96.1 FM. Eyin olugbo wa e gbo eto igbokegbodo oko oju orin lati le ise